lẹ́yìn oṣù mẹ́fà Fubara padà sórí àga rẹ̀ gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Rivers. Ààrẹ Bọ́lá Tinubu ti pàṣẹ pé kí òpin dé bá ìjọba pàjáwìrì tí wọ́n kéde rẹ̀ nípínlẹ̀ Rivers lóṣù mẹ́fà sẹ́yìn. Nínú àtẹ̀jáde kan láti iléeṣẹ́ ààrẹ ní Tinubu ti pàṣẹ pé kí Siminalayi Fubara padà sórí àga gómìnà kó sì bẹ̀rẹ̀ iṣẹ́ pẹrẹwu lónìí ọjọ́ 18 oṣù kẹsàn-án. Bákan náà ni ààrẹ pàṣẹ pé kí igbákejì gómìnà Ngozi Umadu àtàwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin ìpínlẹ̀ náà padà sẹ́nu iṣẹ́ wọn lẹ́yìn òsọ́kà. Ẹ ò rántí pé rondoroso tó bẹ́ sílẹ̀ nínú ètò òṣèlú àti ìṣàkóso ìpínlẹ̀ Rivers ló fà á tí ààrẹ fi kéde pé kí Fubara àtàwọn abẹ́sìnkáwọ́ rẹ̀ lọ rọ́kúnlé tó sì kéde ìjọba pàjáwìrì níbẹ̀ lóṣù kẹta ọdún yìí.